àrèlùmọ̀ bí owú àṣà Yorùbá ti gòkè odò káfárá ó tó já olóńgbò tó fẹ́ ṣe bí àṣà orí nira ìtàkùn tó fẹ́ ṣe bí ànàmọ́ ta ni kò ní dùn àràbà ní bàbá ẹni abálábà ní bàbá ẹni kékeré lákàmọ́ tí fi sọkò ojú lóyin ládùn ní bàbá eré káwọ́ jàlérí àkekèé káti ẹ̀ sẹ́yìn àsìkò ìṣòro mọ̀ láwùjọ eku orí bá lé níbẹ̀ lọ́jà tàbí ó yàtọ̀. àjọ̀dún àṣà máa ti dé Sẹ́pítẹ́mbà 9 máa lọ́jọ́ o làwa ń lọ sí ìlú Ọ̀yọ́ ẹ má gbàgbé òṣègbè. àjọ̀dún àṣà máa ti dé Sẹ́pítẹ́mbà 9 máa lọ́jọ́ o làwa ń lọ sí ìlú Ọ̀yọ́ ẹ má gbàgbé òṣègbè. àwọn ọba ń bọ̀ ṣẹ́gbọ́ ìjòyè náà ń bọ̀ ṣẹ́gbọ́ o tolórí tẹlẹmú Yorùbá Sẹ́pítẹ́mbà 9 máa lọ́jọ́. àjọ̀dún àṣà máa ti dé Sẹ́pítẹ́mbà 9 máa lọ́jọ́ o làwa ń lọ sí ìlú Ọ̀yọ́ ẹ má gbàgbé òṣègbọ́. bọ́dé o kìtì pápá tí lásọ mẹ́gún lórí ọ̀wọ́n rìn ní bàbá afá ẹlẹ́wì ní bàbá odò lóyin ládùn ní bàbá wọn. àjọ̀dún àṣà wa ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀ ọjọ́ tí eégún ojó tí òjò fẹ́rọ̀ tí aláṣọ kan fẹ́ wòran ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án lọ́dún tàwa iná ni ẹ̀túyáyà kápá dé lọ́yọ̀mọ́lá fi ojú pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà.